pẹ́pẹ́pẹ́ lọmọ owó ṣe lé ara jẹ́jẹ́ lọ́kọ́gbó jẹ́jẹ́ làdágbó ìgúngbódù àwọn kì í kánjú kú màmá wa Olúbùkọ́lá Ajíbóyè lọ́lá Olódùmarè ò ní kánjú kú ogún ọdún ọmọ Oǹdó ọmọ Ìkálẹ̀ ṣe bá Amẹ́ríkà ló wà ogún ọdún màmá Dámilọ́lá màmá Olúwatóbilọ́ba màmá Ẹ̀bùn Olúwa tó ná sọjọ́ bí lọ́jọ́ òní àṣeyí sàmọ́dúnlọ́lá Ọlọ́run ọba kẹjọ ṣèyí tó pọ̀ ó ní àpáàdìrí ṣáájú onífọ̀nà lọ́lá Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe ìbólúwa ti fẹ́ ìyẹn Tẹ́mídọ́tà ló pè mí bòńkẹ́lẹ́ ọlọ́mọ aláṣọ mi kí màmá mi onínúure màmá dáadáa màmá tó dára sí mi gan ni ó ní ẹni tó fẹ́ràn mi bí ìyá mi ni ó wá ní ẹjẹ́ rojọ́ olóore káyé ó gbọ́ ó nù wọ́n ro ti kàyàn láì da màmá wa Olúbùkọ́lá Ajíbóyè ṣé kí n má tẹ̀ bólúwa ti fẹ́ ọmọ Tẹ́mídọ́tà ó mọ rírì rẹ̀ gan ni ó wá ní kó lékún lówó lọ́mọ níre ó ní ẹ̀yìn ti sọdún èyí tán lọ́lá Ọlọ́run ọba kẹ́ẹ̀ṣẹ̀ yìí tó pọ̀ ó ń gan ló rán mi sí ẹ ó ní kí n kí ẹ ó ní kí n kì ẹ kì í délédélé ó ní gbogbo ọjọ́ kẹta oṣù kẹta ó ní lọ́jọ́ òbí rẹ̀ ó ní èléèlé lobìnrin ra ta ó ní èléèlé ní tòmátò lọ́lá Ọlọ́run ìgbàlè rẹ̀ kó máa lé sí àwọlé rẹ̀ kó máa lé sí lọ́lá Ọlọ́run ò ní pẹ̀ ní láéláé ọ̀yájà ilé bàbá rẹ̀ jáde bí wọ́n gbé bí ọlọ́mọ Oǹdó Ìkálẹ̀ òjìnà níbi ká wá wọ mọ́tò níbẹ̀ ó kú ọdún ọmọ Ìkálẹ̀ ọmọ ẹkùn fìdí ilé ọmọ ẹkùn yóò jólúpo ẹbí wọn lọmọ ẹkùn yóò polú ọdún ó jólúpo ìṣó ó kú ọdún ọmọ alómi lẹ́fọ̀n bí rè ó kú ọdún ọmọ rọ́wọ́rọ́wọ́ lọ́jọ́ alágbẹ̀dẹ ò bá ní rọ́wọ́ ọlọ́kọ́ta ládàá wọn kẹjọ wọn lọ́rùn lọ́nà oko wọn alágbẹ̀dẹ ti jẹrin àwọn ó láwọn ọ̀bá alágbẹ̀dẹ ò lè rí wọn ọ̀pá yín alágbẹ̀dẹ ò lè jẹrin ìrẹ́ ni wọ́n ti ń bọ̀ lò mọ́kọ́ dání èmi náà ò ní mú ṣùgbọ́n lágbẹ̀dẹ ó kú ọdún ọmọ Ejíròǹgbé ń bá yín lọ ọmọ Ejíròǹgbé tí ò jẹ́ ń bá wọn nájà sábẹ́ yóò mú òjò wẹ́rẹ́ tí ò jẹ́ ń bá wọn nájà tìrì ó kú ọdún ọmọ Ejidá Òjòdá tí ò jẹ́ ń bá wọn nájà tìrì dalẹ́ ó kú ọdún ọmọ agbẹ̀dẹ ṣùṣù lọ́nà tìrì ilé ọba yín ọkọ onírè àwọn àrèyé ó ní àdá onírè àwọn arọ ẹ̀fà àní wẹ́wẹ́ onírè àwọn arẹgbẹ̀ nílógún ọlọ́run bíbí onírè ní ìrọ̀kọ́ ìwọ̀fà onírè wọn arọ bùdá àwọn níbi onírè wọn arẹ bùsùn ìjọba yín ó joyè lágbẹ̀dẹ mọ́rán tí wọ́n fọmọ owó lódúwó wọ́n sì fẹ́ wùrí jápè ẹ̀mú ètèdè wọn ní kẹ́mù ó jẹ lẹ́sàn-án mi ẹ̀mí ò mọ̀ pé lẹ́sàn-án mi dùn joyè lọ. àwọn Olúbùkọ́lá báyé bá gbà mí Ọlọ́run gbọ́ mo lè kẹ́ dọ̀là ó yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. pẹ́pẹ́pẹ́ lọmọ owó ṣe lé arọ jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó ìdúngbòdù àwọn kì í kánjú kú Olódùmarè ò ní kánjú kú. ọdọọdún làárọ̀ gbó ọdọọdún làárọ̀ wùsà ọdọọdún làárọ̀ bì lórí àtẹkárí ẹni rere lọ́lá Ọlọ́run. omi ìtàn lára ẹja owó ò ní wọ́n ẹ ọ̀dà tó kì í dá àwọn owó ò ní wọ́n ẹ ó léyìn òní gorí ká tó kálá òkè ká tó kákan. ìwà dá òṣùwọ̀n pupa ẹ ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọmọ. lọ́lá Ọlọ́run ìwọ ò ní tètè kí wọ́n kó lè mọ ròyìn sẹ́ eré ọwọ́ Ọlọ́run. ìbòrúwá ti fẹ́ ọmọ tẹ́mi yẹn ní USA lórí tí fèyí kéré nílé ọmọ aláṣẹ ló kọ tèmi. bàbá yín tí ò ní bèjì rí kó yára bára wa ṣe ẹjẹ́ àjọṣà.